Àjàsá ò mọ̀mọ́ kú ọdún. Ara lámọ̀ tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún, ó sì kó àṣeyẹ. Ìran ọlọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún, kórè dákun kó bá ọ ṣe kó rọ́nà gbégbá nílé ayé. Kó má ṣe rí nira, kó má ṣe máìsàn, kó má ṣe mọ̀yà, kó má ṣe mọ̀ bànújẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, oore gangan ara lámọ̀. Mo rẹ́ni kejì àdùkẹ́ lónìí wá mọ̀ kí ọ lónìí jọgbẹ̀rìndínlógún wípé òkú ọdún, olóòkú ọdún, ó sì kú àṣeyẹ. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrú ọ, wà á mọ̀ ríṣe ni àìsàn wá lè kọ́ ọ. Ọlọ́run ọba mi ò kú níṣẹ́ lórí, ìwọ ò wá ní ròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlà ìhà láwòrán bí ọba mi ò kú ní jẹ́ òkanjú kú. Wà á dàgbà wà dógbó nílé ayé, wà á bẹ́gbẹ́ pé wàhálà lùjọ ni. Ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ, àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀, Àjàsá járe lé o. Ara lámọ̀ dákun jẹ́ ń bá ọ dénú gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ìjàyè kúrún bí ní ìṣẹ̀lẹ̀ o. Mẹ̀bí wọ̀ lọ́mọ bíbí ìlú Ìjàyè, mẹ̀bí wọ̀ lọ́mọ Kúrúnmí Àjàdí Ìgò ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀. Òǹlẹ̀ ọmọ Ìjàyè ọmọ Kúrúnmí Àjàdí Ìgò, Kúrúnmí tí ń kùn mọ́ lọ́wọ́, tí ń kùn mọ́ lẹ́nu. Àjàsá ò, ààrẹ ń pè ọ́, ó ń dífá, mo ní bífá rẹ bá fọ́re, tààrẹ ò bá fọ́re ńkọ́. Mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Àjàsá mo ní o mọ̀ gbọ́ bí mo ṣe ń poríkìlì àwọn bàbá rẹ̀. Mẹ̀bí ààrẹ lórí àkìtàn tó lọ rí mádìyẹ bọ̀ wálé, kò jí bẹ́ẹ̀ ni kò rí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ. Mẹ̀bádìyẹ ló ṣàgbákò, aládìyẹ lóògùn, ọmọ òkè gbé oró. Mẹ̀bí bí bàbá rẹ̀ bá fúnni ládìyẹ sìn, a sì fi gbòdìdí ẹni lọ́wọ́ ẹ̀ ni. Àjàsá ò, mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àjàsá ò, mo ní láti rí kó, ikọ̀ ti rí wẹ̀wẹ̀ jẹ. Ara lámọ̀, ìwọ ti rí rékò ẹja, òkè ti rí máwo nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ògiri ti rí wó, àgbò ti rí kan, mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀ka bàbá ti rí wó lóko lójú, mẹ̀bí wọ́n ní bọ́mọdé bá gbà jẹun nínú ilé àwọn bàbá rẹ̀. Títí ti rí ni wọ́n ti rí, mẹ̀bí nínú gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Músẹ̀ mo ló kú ọdún, Àjàsá ò, mo ló sì kú àṣeyẹ. Ara lámọ̀ ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tó bá rí ìtarí ń kọ́ ewì kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulahi Tara Ìfẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.